pele e kule all right mi de ti ri nkan odun meje kemi ati yin o ja lodun tutu ibi kan odun ba yan sere o ah ero lati aduke compliment o ati ku asu fraigi ra mo so pe asu le gbogbo yin o lo school ati mo se beyin lanki kemi ati yin a si njani se ba se pe e kawe opolo yin ku alepolo nda yin lamu se asu o papo mo pa ma yi awo ese mo fi nkan ti o da se mi lowo owo te mo o be won be tun ni ha o se se o ko ri wa ramani ramani se bo ni asu ni o je gbogbo yin o lo school ni asu ni asu pon o ma ri pool wo be o fe o fe ti we je laye asu asu o de